yini yini kani olese mi la won agba wi eyi ni won fi se dupe lowo ba mi eledumare to je ki omo olopade o tun le lodun kan loke pe fun todun eyi alhamdulillah eni o ba pon ni le ta baye won si ko le wo eyi ni won fi wa se dupe lowo gbogbo eyin eni bi eni eyan bi eyan te je ki ojo bi mi ko tun dun ko larinrin fun todun eyi ojo ayo gbogbo wa na ni oko eni to te atejise akiyin eyin te pe amariri eyin te si dupe wa sori ati asikaye ojo ayo gbogbo wa na ni oko omo olopade mo mo pe wa mo muyin wa lowo eyin eni bi eni te feran wa te tun duro ti wa te je kojo bi wa ko lapere ore la ku fi se sore lagbara olohun iku ojiji o si ni pe ni kankan lagbara sati loke omo olopade dupe mo mo pe wa mo mariri ojo ayo ni gbogbo wa fi gbore lagbara sati loke.